àwọn ẹlẹ́sìn tó kọ́ nǹkan. Àwọn tí wọ́n ń dìjà lẹ̀ ni tí wọ́n ń já sílẹ̀. Kí ló pọ́n ṣe? Wọ́n ń já sílẹ̀ ní olúwa mi, abẹ́ rí mi. Níta ayé lajú lè, àwọn tó ń já sílẹ̀. Bàbá mi ló nílẹ̀. Mo fún ìṣẹ́jú kan. Ṣé ti gbẹnu dákẹ́ bẹ́ẹ̀ mú? Olúwa mi ọ̀rọ̀. Fún ìjà tẹ̀ já iwájú mi yẹn. Tó pé ní ọjọ́ ìsinmi tí mi bẹ bínú. Olúwa mi bínú lé mi. Jésù! Mo sọ ọ̀rọ̀ mọ́. Nínú ìwé tí ó wà níwájú mi yìí, nínú ìwé King Teddy Bear, asán méjì, a ti wọ́n mọ́ ẹ̀wọ̀n kirikiri, ẹ̀wọ̀n gbàgàm. Jesus is Lord! Ẹ kó wọn. Yọ̀ǹda kẹjọ. Ẹlẹ́sùn wo ló tún kú o? Pa ọkùnrin ni, ó pa arákùnrin kan torí rẹ̀. Ó pa arábìnrin kan torí ọkùnrin ni. Jésù! Bẹ́ẹ̀ni. Ó yẹ ká máa sá fún ẹ ní. Irú wọn pọ̀ gan. Ìgbà ní kí n gba nọ́mbà ẹ̀ bọ̀t. Fúnkẹ́! Ṣé kí n gba nọ́mbà tí màá jẹ́ nẹ́tùn? Olùgbà nọ́mbà tí wọ́n fẹ́ fún ọmọ bíbí. Olúwa mi. Ọmọ ìkẹ́lẹ̀ mi. Ọmọ pọ̀ ní ìṣòro gbẹ nọ́mbà. Olúwa mi, ẹ̀yin lẹ́ni wọ́n jẹ́ àwọn sẹ́bà. Mo ní kọ́dọ̀ fi sí kirikiri kí wọ́n lè gbà máa pa àwọn tó wà ní.